èmi sọlùpọ pẹ̀lẹ́ o Olúpo pẹ̀lẹ́ o èmi sọlùpọ pẹ̀lẹ́ kí n lè lówó nílé ayé Àjọkẹ́ Adé mo sọlùpọ pẹ̀lẹ́ kí n lè bímọ àní mo sọlùpọ pẹ̀lẹ́ kí n ṣòwò kí n jèrè nílé ayé Olúpo mọ̀ jẹ́ ọ̀yà mọ̀ jẹ́ ó yẹ ní Olúpo Aláìlú o Olúpo Aláìlú mo lẹ́tẹ́tẹ́ kí n tó jọba mo falala joyè mọ̀ jẹ́ òpèrí ọwọ́ kò wè òpèrí ọwọ́ kẹ̀gúsí wọn ló tọ́ yá jẹ láàrin ọ̀yún àrọ́mọ àtàsí nínú ilé yìí o ẹ̀yin lọmọ ọ̀yá dòlú ọ̀yá tí inú kẹ́ ọ̀yá ṣeré pelemọ lórí ẹ̀sìn lóde àwọn bàbá tó bí yín lọ́mọ ọjọ́ òun ọjọ́ ní jẹ́ tómi ya wọlé l'Àjàṣe lé ọlọ́yà ń kọ̀yà onípẹ̀lá ń pè pẹ̀lá ẹ̀wù Àjàṣe ṣe wọ̀ mí ìjìká yín gbé bò lè wọ̀ mí mọ́mọ́jú mi bàtà lásọ yá dòlú ṣe pé gbà nílé Olúpo Aláìlú mo lẹ́tẹ́tẹ́ kí n tó jọba mo fà lálàjòyè mọ̀ jẹ́.